Baba jesu ati saison o saison lowo lowo bayi aison yen na lagbara aison lagbara o aison to lagbara o ti saison gidi aison wa o se mo pe baba jesu ni aison lara tele tele bawo ni o se fe free baba jesu bayi oro po ni ri oro ti baba jesu o mo fe mu oro awon oro kan wa to tun je jade latenu yomi fabi yi leri oro to se leri baba jesu ti gbo yan mo to si ja si pe be na loro yen na ri e ka lo ke wa gboro na o oro to lagbara ni to si gboro re o gboro Reba Bajes Aje Atenu Yomi Fabi yi ati ti ari pelu wadi ta se wadi dada leri oro baba jesha oni mo fe so fun yin kede wa gbo e wa gbo n to sele eyin ara le mo fe ke teti ke gboro yi oro eleyi daju gidi gan ni afi ki ade tohun ati yabo ojo ati princess to ti sa lo si london lati jojo yi ti o pada wa si nigeria afi kan beru ologun oba a n paro pe nigeria o ni justice on ni justice e ba mi be lowo yabo ojo ati ade to ati princess ngba o ni justice fe wa ni nigeria se justice ma wa ni nigeria ni toto ko le si justice ni nigeria eni ba oro na se je oro yi jade latenu yemi fabi yi ati ba se wa ba se se wa di oro yen gangan e wa gbo se mo pe ngba ti won se test lady omo princess won test pe se lo to ni baba jesha n bo obirin esun nigba ti test ma gbe kini e jade omo kunrin kan tan pe ni adeolu adekola ohun leni ti won ka na ohun gangan ni won ri mu pe o n ba omo baba o n ba omo princess sun ni gbogbo gba won ri several lara omo obirin e nigba ton se test yen ma awon kunrin tan pe ni adeolu adekola yen ohun lo n ba omo baba je ohun lo n ba omo princess ohun lo n ba sun ohun lo n ba sun ni gbogbo opolopo igba nigba ti test yen jo ma carry out to ji result ma jade eta man yen no detect omobirin tade so pe omo 12 years abi 18 years ni omo ti o ti pe 18 years yen omo yen ti ju age yen lo ke wa se okunrin ton pe ni adelu adekola yen nikan se mo pe gate man princess won tun nigba ti test ma gbe gate man princess na tun bo mo obirin yi sun o n bo omo princess sun ni gbogbo gba nigba ki gba tara ba ti dide a pe omo princess wole a de ba sun nigba ti princess o ba ti sinle nigba to ba se case lo se case bo won mu baba jesha nikan won ran lo sewon ejo nibo le fi case adelu adekola si nibo le fi case okele to je get man princess nibo le fi case won si sawon ti free niyan se ewon oto si won ijiya oto si won ade to ati iyabo ojo ati princess awon yen na determine pe okay baba jesha o ma lo sewon gege ba se gbo ninu irin ajo ba se gbo ninu ajo irin ajo iyabo ojo pelu princess o je si pe o na won na pe ki ohun ati baba jesha kan jo wulo igbesi aye won sugbon gba ti irin ajo yen o lo dede ibe ni wahala ti sele won ti wa face baba jesha ade to na fun rarara re gangan to nja fun awon princess ati kini e bere lowo ade to oro doctor ni bona gbe oro doctor si oro doctor wa ni lele bayi ade to o se be o clean oro doctor yen o clear that ko je anybody da se oro so e wa wo case yen e wa awon meteta yen ti won pe ra won ni human rights to pe ra won ni adajo ake awon agborodun ton so ja oloja de won e wa wo problem won ni loni won wa mo pe won ran baba jesha lo se won won ni ki man e ko lo se won ni won de gbagbe man e se won e wa ba mi bere lowo ade tohun e bere lowo princess bi to ba wa loni e bere lowo iyabo ojo loni to ja si pe awon na ran baba jesha lo se won ti baba jesha wa ninu ewon to wa lo loni to ja si pe a si mo pe baba jesha kan fe attempt pelu won trap e mole won trap e oun ni trap to trap baba jesha oun ni baba jesha fi ko si wahala loni o won de ran lo se won pelu pe won trap won set e up pelu setting up to set baba jesha oun no roman e lo se won man e ti se o ti saison nibe o aison da mu man e sugbon adeolu adekola ati okele nibo ni e fi case won si e ba mi bere lowo adajo to dajo awon baba jesha yen looto a gba pe looto baba jesha ti lo sewon o ti lo face won ba ya to je o je nbe abi o je nbe mi o je nbe orun re ni mo gbo
orun re ni baba ajesa gbo lasan o lo mu lo sewon bayi o ama won to je onje yen dada to tenu bo ton la ton je gbogbo e awon yo lo awon lo sewon won wa nile won ton sun ton je ton mu ade tohun eberu olohun iya bojo eberu olohun princess eberu olohun ti e ba beru olohun bawo ni nigeria se fe da gangan na nibo ni nigeria n lo loni eni ko si justice ni nigeria ko solo dodo ni nigeria eyin meteta te kora injo yen solo dodo ni ni nigeria eyi de nsun enji enjeun emu olohun ada fun gbogbo yin baba jesha afi ki baba jesha ti baba jesha o ba ti jade e gbodo ran ade olu ade kola yen lo sewon ati okele to je get